tẹríba ẹ jẹ́ kí a gbàdúrà. Bow down your head and let us pray. Bàbá ayérayé Ọlọ́run ìmọ́lẹ̀ Ọlọ́run àṣẹ agbé ọ̀gá yẹn ológo olùgbà ọpẹ́ wa. Everlasting Father, God of light, God of authority, we exalt you. I say our thanks in the name of Jesus A Christ. dúpẹ́ lọ́wọ́ rẹ̀ torí pé o mú wa rí wákàtí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu àkọ́kọ́ nínú oṣù keje láyọ̀ àti àlàáfíà. Bàbá gba ọpẹ́ wa. We give thanks to you because you make us to see the miracle hour, the first in the 7th month, in peace and in good health. I say our thanks in the name of Jesus À Christ. ń lọ sínú ọ̀rọ̀ rẹ̀ ó là máa bá wa lọ. We're going into your word. Go with us in the name of Jesus Christ. Ní orúkọ Jésù Kristi olùtọ́dùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and Savior. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run We give thanks to the Lord, ọba tí ó jẹ́ kí a wọ oṣù keje láyọ̀ àti àlàáfíà. the King that made us to enter into the 7th month in good health and in A joy. dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. We also appreciate you, children of God. A kú ti oṣù Ṣílò tí ó ń lọ lọ́wọ́ lórúkọ Jésù Kristi àríra láyọ̀ àti àlàáfíà. We greet you over this Shiloh revival that is in progress. And I pray that we shall see each other in good health and in joy in the name of Jesus Christ. Májẹ̀ àgbàgbé májẹ̀mú wa níwájú Ọlọ́run. Ọ̀rọ̀ rẹ̀ májẹ̀mú wa níwájú Ọlọ́run. We should not as well forget our covenant offering before the Lord. Ìmúṣẹ májẹ̀mú ọ̀rọ̀ àjọsọ. The fulfillment of the agreed covenant. Kókó ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. That is the topic of the word of God. Ìmúṣẹ májẹ̀mú ọ̀rọ̀ àjọsọ. The fulfillment of the agreed covenant. Ẹ̀yin ọmọ Ọlọ́run. You, the children of God, Bí Ọlọ́run bá ṣe májẹ̀mú pẹ̀lú ènìyàn. if the Lord made a covenant with man, Bí ẹni wọn ọba ti kúrò nínú ìlànà Ọlọ́run. the moment the person did not derail from the ways of God, Ó di dandan kí májẹ̀mú yẹn kó wá sí ìmúṣẹ. then it's a month for that covenant to be fulfilled. Nígbà tí Ọlọ́run alààyè rán èmi àti ìwọ wá sáyé, When the living God sent you and me to this world, onímájẹ̀mú tó ṣe fún wa. there's a covenant he made with us. Ẹnì kọ̀ọ̀kan ìwọ tó ń wò mí, ìwọ tó ń gbóhùn mi, lọ́lọ́run alààyè ṣe májẹ̀mú fún. Each of us, you are hearing me and those that are watching Ṣùgbọ́n me. tí ọmọ Ọlọ́run bá ṣe májẹ̀mú fún ènìyàn, But the moment God make a covenant with a man, máa wo ìgbésẹ̀ ẹni yẹn. he will begin to look at that person's A máa life. wò bí ẹni yẹn ṣe súnmọ́ òun You tó. want to see how the person is so A close máa to wò him. bí ẹni yẹn ṣe sin òun You tó. want to see how that person has so much A sense. máa wò bóyá májẹ̀mú yẹn ló kún ẹni yẹn lójú ju òun Ọlọ́run lọ. You want to see if that person cherishes that covenant even more. than Májẹ̀mú him. Ọlọ́run dúró, The covenant of the Lord. ṣùgbọ́n Ọlọ́run wo ìgbésẹ̀. But God is looking at yourself. Ìmúṣẹ májẹ̀mú ọ̀rọ̀ àjọsọ. The fulfillment of the agreed covenant. Ọ̀rọ̀ àjọsọ ni pé The agreement is ohun tí èmi àti ìwọ tá a ti jọ sọ bóyá mo ti sọ pé tó bá dìgbà báyìí báyìí máa ṣe nǹkan báyìí báyìí máa ṣe fún ẹ. what you and I discuss about, that possibly so time I will do so things for Ṣùgbọ́n you. ohun yẹn mi ò tí ì ṣe. But I'm yet to do that thing for you. Ṣùgbọ́n nígbà tó pẹ́ But after some time, mo wá ṣe nǹkan yẹn, I now did that thing. ìmúṣẹ nìyẹn. That is Ohun fulfillment. yẹn ni pé májẹ̀mú tí mo ṣe fún ẹ mo That mú is ṣẹ. the covenant I made with you, I fulfilled it. Ọlọ́run alààyè The living God ó ṣe májẹ̀mú, made a covenant ó ṣe pẹ̀lú Abrahamu with Abraham àti Sarah ìyàwó rẹ̀. and Sarah, his wife. Májẹ̀mú tí Ọlọ́run ṣe yìí, The covenant that the Lord did, Ọlọ́run ti dúró lórí ẹ̀. the Lord stood on it. Ó wá kù fún Abrahamu It is now left to Abraham láti lè jẹ́ kí májẹ̀mú yẹn kó wá sí ìmúṣẹ. to make that covenant to be fulfilled. Nígbàkigbà tí Abrahamu ṣì bá wà tó bá ṣì wà tí ò tí ì yẹsẹ̀ pẹ̀lú Ọlọ́run, dandan ni kí májẹ̀mú yẹn kó wá mú sí ìmúṣẹ. At each point in time that Abraham stood firm on his faith and he refused to derail from it, then it's a must for the covenant to be fulfilled. Bẹ́ẹ̀ náà ni èmi àti ìwọ. So also you and me, Ọlọ́run alààyè kò gbàgbé májẹ̀mú. the living God will never forget covenant. Bàbá Sàdẹ̀là ń kọ orin kan. Pastor Sandela used to sing a song. Ìlérí ò lè yẹ o, ẹ má bà májẹ̀mú jẹ́. Ìlérí ò lè yẹ o, ẹ má bà májẹ̀mú jẹ́. A promise can never break. We should not be the one that will break the covenant. Ìwé Genesis The book of Genesis, 17 verse 15 to 19. chapter 17, verse 15 to 19. Ọlọ́run sì wí fún Ábúráhámù pé bí ó ṣe ti Sáráì aya rẹ nù, Aha. ìwọ kì yóò pe orúkọ rẹ̀ ní Sáráì mọ́, bí kò ṣe Sárà ni orúkọ rẹ̀ yóò máa jẹ́. Èmi ò sì bù sí fún un, èmi ò sì bùn ún ní ọmọkùnrin kan pẹ̀lú Aha. láti ọ̀dọ̀ rẹ̀ wá. Aha. Bẹ́ẹ̀ ni èmi ò sì bù sí fún un, òun ò sì ṣe ìyá ọ̀pọ̀ orílẹ̀-èdè, àwọn ọba ènìyàn ni yóò ti ọ̀dọ̀ rẹ̀ wá. Ọ̀rọ̀ àjọsọ Ọlọ́run pẹ̀lú Abrahamu lélẹ́yìí.
That is the agreement between God and Abraham. ọ̀rọ̀ àjọsọ lélẹ́yìn That is the discussion they both had. tí ọlọ́run sọ fún abrahamu That God told Abraham bó ṣe wù kó dàgbà tó bó ṣe wù kí àyà ó dàgbà tó that no matter how old you can be, màá fún yín lọ́mọ. I will give you a child. ọ̀rọ̀ àjọsọ lélẹ́yìn. That is an agreement. yes. nígbà náà ní abrahamu dojúbolẹ̀ ó sì rẹ́rìn-ín ó sì wí lé ọkàn rẹ̀ pé a ó ha bímọ fún ẹni 100 ọdún Sáráì tí í ṣe ẹni 90 ọdún yóò ha bímọ bí. abrahamu sì wí fún ọlọ́run pé kí Ishmaeli kí ó wà láàyè níwájú rẹ̀. ọlọ́run sì wí pé Sárà aya rẹ̀ yóò bí ọmọkùnrin kan fún ọ ní tòótọ́. Oto. Yes. And God said unto Abraham, as for Sarah thy wife, thou shalt not call her name Sarai, but Sarah shall her name be. And I will bless her and give thee a son also of her. Yea, I will bless her, and she shall be a mother of nations. Kings of people shall be of her. Then Abraham fell upon his face and laughed, and said in his heart, shall a child be born unto him that is 100 years old? And shall Sarah that is 90 years old bear? And Abraham said unto God, O that Ishmael might live before thee. And God said, Sarah thy wife shall bear thee a son indeed. Abrahamu ní Olúwa kò sóhun tó ò lè ṣe ṣùgbọ́n mo ti dàgbà mo ti darúgbó. Sára ìyàwó mi ti dàgbà ó ti darúgbó. Ohun gbogbo tó o fẹ́ ṣe fún wa kúkú ṣe fún Ishmael. Abraham said, O Lord, I know there is nothing that is impossible for you, but my wife is aged and old. Whatsoever thing you want to do unto us, why not do it to Ishmael, my son? Ṣùgbọ́n Ọlọ́run ní rárá. But God said no. Sára aya rẹ Sarah, your wife, yóò bímọ. will bear a child. Ọ̀rọ̀ àjọsọ lélẹ́yìn. That is the discussion. Nígbàkigbà Whatsoever time tí Abraham ìbáṣepọ̀ Ọlọ́run àti Abrahamu that the relationship between Abraham and God, tí kò bá ti yẹ̀ the moment it did not break, ó di dandan then it's a must, kí májẹ̀mú yẹn kó wá sí ìmúṣẹ. but that covenant to be fulfilled. Yes. To ọlọ́run sì 19. wí pé Sárà aya rẹ̀ yóò bí ọmọkùnrin kan fún ọ ní tòótọ́. ìwọ sì sorúkọ rẹ̀ ní Ísákì. èmi ò fi ìdí májẹ̀mú mi múlẹ̀ pẹ̀lú rẹ̀. Èmi yóò fi ìdí májẹ̀mí múlẹ̀ pẹ̀lú rẹ̀. ní májẹ̀mú ayérayé àti pẹ̀lú irú ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀. And God said, Sarah, thy wife, shall bear thee a son indeed, and thou shalt call his name Isaac, and I will establish my covenant with him for an everlasting covenant, and with his seed after him. Ó lè pẹ́. It may take long, Ó lè jìnnà lójú èèyàn. it may be far in one's eyes. Bí Ọlọ́run bá ṣe ìlérí fún èèyàn. If God made a promise for one, Bí èèyàn bá ti yẹsẹ̀. the moment one did not fail. Bí ìbáṣepọ̀ èèyàn àti Ọlọ́run ò bá ti yẹ̀. If the relationship between man and God did not break, Dandan ni kó wá sí ìmúṣẹ. then it's a must for it to be fulfilled. Gbogbo èèyàn Everyone ló fi Sára ṣe yẹ̀yẹ́. were mocking Sarah. Gbogbo èèyàn ló fi Abrahamu ṣe yẹ̀yẹ́. Everyone were mocking Abraham. Eléyìí ò kò kọ Ọlọ́run. This Ohun doesn't tí concern Ọlọ́run God. máa ṣe Ọlọ́run máa ṣe. What God will surely do Ohun what tí he Ọlọ́run said máa he ṣe would do. nínú ayé ìwọ tó ń wò mí. What God will do in the life of those of you that are Ohun tí watching me. Ọlọ́run máa ṣe nínú ayé ìwọ tó ń gbúròó mi. What God will do in the life of those that are hearing me. Ọlọ́run máa ṣe. God will surely do Ṣé ni it. kó fi ayé ẹ̀ fún Ọlọ́run pátápátá. Just give your life to the Lord totally. Má jẹ́ mú àárín ìwọ àti Ọlọ́run ò lè yẹ̀. The covenant between you and God can never break. Má jẹ́ kéèyàn ó tàn ẹ́. Let no one deceive Fi you. ọkàn balẹ̀. Put your mind at Má rest sin Ọlọ́run. and continue to serve Má jẹ́ kó God. sún ẹ. Don't get Má tired. jẹ́ kó rẹ̀ ẹ́. Don't be weary. Lórúkọ Jésù Kristi. In the name of Jesus Wà á Christ, gbégbá ọpẹ́. you will have cause to give Lórúkọ thanks. Jésù Kristi. In the name of Jesus Gbogbo Christ, àwọn tó ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́. all those that are molesting and Wọ́n mocking ṣì ń you, padà bọ̀ wá wo ayẹyẹ ẹ. they are still coming back to see your Gbogbo wọ́n ṣì ń joy. padà bọ̀ wá fi orí balẹ̀ fún They are ẹ. still coming back to bow for you. Ìmúṣẹ májẹ̀mú ọ̀rọ̀ àjọsọ. The fulfillment of the agreed Genesis covenant. chapter 21 verse 1 lọ́síwájú. Olúwa sì bẹ̀ Sárà wò bí ó ti wí. Olúwa sì bẹ̀ Sára wò bí ó ti wí ṣẹ gbọ́. Olúwa bẹ̀ Sára wò bí ó ṣe wí. Ọlọ́run sì ṣe fún Sárà bí ó ti sọ. Ọlọ́run ṣe fún Sára bí ó ti sọ ìmúṣẹ májẹ̀mú ọ̀rọ̀ àjọ
àjọsọ. Sarah sì lóyún. Sarah lóyún. Ó sì bí ọmọkùnrin kan fún Abraham ní Yes. ògbólógbò rẹ̀. Yes. Ní àkókò ìgbà tí Ọlọ́run dá fún un. Uh-huh. Abraham sì pe orúkọ ọmọ rẹ̀ tí a bí fún un ní Ísáàkì. Yes. Ẹni tí Sarah bí fún un. Oto. And the Lord visited Sarah as he had said, and the Lord did unto Sarah as he had spoken. For Sarah conceived and bare Abraham a son in his old age, at the set time of which God had spoken to him. And Abraham called the name of his son that was born unto him, whom Sarah bare to him, Isaac. Ẹ̀jọ̀ o ibi tí mo fẹ́ kẹ́ ẹ mú níbẹ̀ yẹn tó bá kókó ọ̀rọ̀ Ọlọ́run yẹn mú ìmúṣẹ májẹ̀mú ọ̀rọ̀ àjọsọ òun náà ti kà yẹn kán tó túkà 21 verse 1. Olúwa sì bẹ̀ Sarah wò bí ó ti wí. Oto Olúwa bẹ̀ Sarah wò bí ó ti wí ọ̀rọ̀ àjọsọ nìyẹn bí ó ti wí And the bí Lord, ó ti wí òun tá a jọ wí bí ó ti wí Olúwa bẹ̀ Sarah wò bí ó ti wí. Yes. the Lord visited Sarah just as he said. He visited Sarah just as we discussed and agreed. Yes. Olúwa sì ṣe fún Sarah bí ó ti sọ. Oto Olúwa sì ṣe fún Sarah bí ó ti sọ ìmúṣẹ májẹ̀mú ọ̀rọ̀ àjọsọ. And the Lord did unto Sarah as he has spoken. That is the fulfillment of the agreed covenant. Ọlọ́run ní májẹ̀mú fún ìwọ God has a covenant for you, ó ní májẹ̀mú fún èmi náà. and he also have for me. Níwọ̀n àgbà tó o bá ti kúnlẹ̀ tó o bá Ọlọ́run sọ̀rọ̀ As much as you kneel down to talk to God, ọ̀rọ̀ àjọsọ nìyẹn. that is an agreement and Ṣé ni kó o discussion. máa retí èsì? You should expect results. Ṣé ni kó o nígbàgbọ́? You should have faith. Ṣé ni kó o yọ ọwọ́ kúrò ní ohun tí ò ní jẹ́ kí ìlérí Ọlọ́run alààyè kó wá sí ìmúṣẹ inú ayé ẹ̀? You should move away from those things that will debar the promise of God being fulfilled in your life. Èèyàn ń gbé ẹ̀ṣẹ̀ yẹ̀yẹ́ ni o máa wo bẹ̀. Don't look at where people are molesting or mocking you. Èèyàn ń yọ̀ ẹ́ ni o máa wo bẹ̀. Even when they are mocking you, don't look at it. Ohun tó wà nínú ayé ẹ̀ lèèyàn fi ń bú ẹ o máa wo bẹ̀. Or are they despising you over what? The problem you have in your life? Máa retí ọ̀rọ̀ àjọsọ láàrin ìwà àti Ọlọ́run. Just continue to expect the agreement you have between you and God. Máa ṣọ́ra kó o má kọlu Ọlọ́run. Be careful so that you will not go against God. Pa ẹnu ẹ̀ mọ́ kó o má kọlu Ọlọ́run. Keep your mouth so that you won't go against Bó o God. wà nílé ìjọ pa ẹnu mọ́. Even when you are in the house of God, keep your Bó o mouth. wà nílé ìjọ fi gbogbo ayé ẹ̀ sí Ọlọ́run. Even if you are in the house of God, serve the Lord with the whole of your Má ṣe ké heart. ọmọ ẹnìkejì ẹ. Do not despise your neighbor. Bí ìka bá ń bí ẹ nínú sí ọmọ ẹnìkejì ẹ sọ. When you are angry with your neighbor, tell so. Lákòókò ìlérí Ọlọ́run alààyè á lè wá sí ìmúṣẹ inú ayé ẹ. And at this time, the promise of God will be fulfilled in your Yes, life. ẹsẹ̀ kan tó kù. Sarah sì lóyún. Ọ̀rọ̀ àjọsọ Sarah lóyún. Ó sì bí ọmọkùnrin kan Ó fún sì Abraham. bí ọmọkùnrin kan fún Abrahamu. Ògbólógbò. Lóyún ògbólógbòó. Ní àkókò Ẹ̀hẹ́n. ìgbà tí Ọlọ́run Tí Ọlọ́run bá fún un ìmúṣẹ májẹ̀mú ọ̀rọ̀ àjọsọ. For Sarah conceived and bare Abraham a son in his old age at the set time of which God has spoken to him. That is the agreement between Abraham and God. Praise the Lord. Hallelujah. Lónìí Today, ìlérí Ọlọ́run alààyè kò ní yẹ̀ lórí ẹ. the promise of the living God will not fail over Kò you. ní yẹ̀ lórí àwọn ọmọ ẹ. It will not also fail over your Kò ní children. yẹ̀ lórí èmi náà. It will not fail over me. Kò ní yẹ̀ lórí àwọn ọmọ mi náà. It will not also fail over my children. Oṣù Ṣílò láwa yìí. When the month of Shiloh, Lórúkọ Jésù Kristi kẹ́ ẹ̀ máa ṣe rere. you will continue to prosper in the name of Jesus Oṣù Christ. Ṣílò láwa When the yìí. month of Shiloh, Lórúkọ Jésù Kristi kẹ́ ẹ̀ máa làlúyọ. you will have breakthrough in the name of Oṣù Jesus Ṣílò Christ. láwa When the yìí. month of Shiloh, Lórúkọ Jésù Kristi ọ̀nà kó là fún yín. ways will be open unto you in the name of Jesus Oṣù Christ. Ṣílò láwa When the yìí. month of Shiloh, Gbogbo kò ṣeé ṣe àtẹ̀yìnwá. every past impossibility Lóṣù yìí kó di ó ṣeé ṣe. in this month will become possible in the name of Jesus Christ. Ọ̀sẹ̀ kan tó kù fún Ṣílò yìí. This remaining week for Shiloh, Ogun ayé ẹ parí. the warfare of your life will Àìríjẹ vanish. parí. Lack will vanish. Àìrímu parí. Want will vanish. Àìríná parí. Lack will vanish. Àìrílò parí. Want will vanish. Lónìí Ọlọ́run alààyè náà sàdẹ̀lá à ń rántí ẹ̀ sí rere. Today, the living God will remember you for good. Ó ṣe wò mí. As you're watching me, Ọ̀sẹ̀ yìí ẹ̀ gbégbá ọpẹ́. this way you will have cause to give thanks. Ẹ̀yin Ọlọ́run lógo. You will give praise to Ògo God. Ọlọ́run alààyè á búyọ nínú ayé And the yín. glory of the living God will manifest in your life. Májẹ̀mú ọ̀rọ̀ àjọsọ. The fulfillment of the Ìmúṣẹ agreed májẹ̀mú ọ̀rọ̀ àjọsọ. The fulfillment of the Ohun agreed gbogbo covenant. ìlérí gbogbo tí Ọlọ́run ti ṣe nínú ayé yín. Every promises that the Lord has Eléyìí made tó for ti you. tó ti ṣe fún fámìlì ẹ tí ò tí wá sí ìmúṣẹ. Lónìí lọ́sẹ̀ yìí Ọlọ́run alààyè á mú ṣẹ lórí ẹ. The one He made
for your family and is yet to be fulfilled today, in this week. The Lord will fulfill them in your life in the name of Jesus Christ. Ogun tán nínú ayé yín. And we come to warfare in Ogun your parí life. nínú ayé yín. And we come to warfare in your life. Ohun gbogbo tẹ́ ẹ bá dáwọ́. Yín sí mímọ́. Sanctify your hands. Lónìí. Today. Ohun gbogbo tẹ́ ẹ bá dáwọ́ yẹn lé. Everything you lay that hand Kó máa yọrí sí rere. it will prosper in Mo the name dá of Jesus. òróró àṣeyọrí lé yín lórí. I pour anointing of success upon Láti you. òní lọ. As from today. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi. Those are here Gbogbo by ẹ̀yin tẹ́ ń wò mí. Those are watching Lónìí me. ká ẹ máa ṣe àṣeyọrí. Today you will prosper in the name of Ní Jesus orúkọ Christ. Jésù Kristi Olúwa tó dùgbàlà wa. In the name of Jesus Christ our Lord and Ìwé Savior. Dítarónómì orí keje ẹsẹ̀ The kẹsàn-án. book of Deuteronomy chapter 7 verse 9. nítorí náà kí ìwọ kí o mọ̀ pé Ẹ̀hán. olúwa ọlọ́run rẹ Ẹ̀. òun ni ọlọ́run Ó ní Ọlọ́run. ọlọ́run olóòótọ́ Ọlọ́run olóòótọ́ tí ń pa májẹ̀mú mọ́ tí ń pa májẹ̀mú mọ́ àti àánú àti àánú fún àwọn tí ó fẹ́ fi àwọn tó fẹ́ tí wọ́n sì pa òfin rẹ̀ tí wọ́n pa mọ́ òfin rẹ̀ mọ́. ní ẹgbẹ̀rún ìran Ẹ̀hẹ́n. tí ó sì ń san án padà fún àwọn Ẹ̀. tí ó kórìíra rẹ̀ Ẹ̀hẹ́. ní ojú wọn Ẹ̀hẹ́n. láti run wọn Ẹ̀hẹ́n. òun kì yóò jáfara Ẹ̀hẹ́n. fún ẹni tó kórìíra rẹ̀ Ẹ̀hẹ́n. òun ó san án fún un lójú rẹ̀ Ẹ̀hẹ́n. nítorí náà Ẹ̀. kí ìwọ kí o pa òfin àti ìlànà Pa òfin àti ìlànà kí o pa á mọ́ pa á mọ́. tí mo pa láṣẹ fún ọ ní òní Ẹ̀hẹ́n. láti máa ṣe wọ́n yóò sì ṣe nítorí tí ẹ̀yin fetí sí ìdájọ́ wọ̀nyí Ẹ̀hẹ́n. tí ẹ sì ń pa wọ́n mọ́ Ẹ̀. tí ẹ sì ń ṣe wọ́n Ẹ̀. ǹjẹ́ olúwa ọlọ́run rẹ Ẹ̀. yóò máa pa májẹ̀mú Ẹ̀hẹ́n. àti àánú mọ́ fún ọ Ẹ̀hẹ́n. tí ó ti búra fún àwọn bàbá rẹ òun ó sì fẹ́ ọ yóò sì bùkún ọ yóò sì mú ọ bí sí i òun ó sì bùkún ọmọ inú rẹ àti èso ilẹ̀ rẹ ọkà rẹ àti ọtí wáìnì rẹ àti òróró rẹ Ẹ̀. ìbísí màálù rẹ Ẹ̀hẹ́n. àti àwọn ọmọ agbo àgùntàn rẹ Ẹ̀hẹ́n. ní ilẹ̀ náà tí ó ti búra fún àwọn bàbá rẹ láti fi fún wọn ìwọ ó jẹ́ ẹni ìbùkún ju gbogbo ènìyàn lọ ìyóò sí akọ tàbí abo nínú yín tí yóò yàgàn tàbí nínú ohun ọ̀sìn yín Ẹ̀hẹ́n. olúwa yóò sì gbá àrùn gbogbo kúrò Kúrò. lọ́dọ̀ rẹ̀ Àmín. ìyóò sì fi ọ̀kan nínú àrùn búburú íjíbítì tí ìwọ mọ̀ tí ọ lára ṣùgbọ́n òun ò fi wọ́n lé ara gbogbo àwọn tí ó kórìíra rẹ̀. Ẹ ṣé. Thank you. Ẹ̀yin ọmọ Ọlọ́run. You the children of God. Ìlérí Ọlọ́run láti gbọ́ ẹ̀. We just heard the promises of God. Ìmúṣẹ mọ́jẹ̀mọ́ ọ̀rọ̀ àjọsọ. That is the fulfillment of the agreed covenant. Ẹ jẹ́ ká dúró ti Ọlọ́run Let us stand with ká God bàa lè gbádùn ẹ̀. for us to enjoy Him. Ọlọ́run ò fẹ́ ilé kéèyàn. God did not want anyone who is a liar. Ọlọ́run owú lọ Ọlọ́run wa. Our God is a jealous God. Ọlọ́run owú ni. Is a jealous God. Ní orúkọ Jésù Kristi. In the name of Jesus Christ, Agbára the power tá ò fi súnmọ́ Ọlọ́run. for us to be closer to God. Tí ìlérí Ọlọ́run yóò fi wá sí ìmúṣẹ inú ayé For the wa. promise of the Lord to be fulfilled. Agbára in ìkẹ́ our life. Ọlọ́run rẹ̀ kó gbé ìwọ̀ wá. The living God grant us this power in the name of Jesus Christ. Ẹ ṣoríire. You'll be successful. Ẹ jẹ́ ká gbàdúrà. Let us pray. Mo fẹ́ kó gbàdúrà ẹ̀. I want you to render this prayer. Olúwa jẹ́ kí májẹ̀mú rere tí o ní fún ayé mi wá sí ìmúṣẹ lónìí ní orúkọ Jésù Kristi. Oh Lord, let that good covenant that you have for my life be fulfilled today in the name of Jesus Christ. Májẹ̀mú rere tí o ní fún ayé mi. That good covenant that you have for my Olúwa life. jẹ́ kó wá sí ìmúṣẹ. Let it be Ó fulfilled. yá ìjà gbàdúrà bẹ́ẹ̀. Prayer. Ní orúkọ Jésù Kristi Olúwa tó dùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord Olúwa and Savior. gbogbo ètò rere tó o ní fún ayé mi jẹ́ kó wá sí ìmúṣẹ. Oh Lord, let every good plan you have for my life be fulfilled. Jẹ́ kó wá sí ìmúṣẹ lójú àwọn ọ̀tá mi. Let them be fulfilled before my enemies. Ètò rere tó o ní fún ayé mi jẹ́ kó wá sí ìmúṣẹ lójú àwọn ọ̀tá mi. Ó yá gbàdúrà The good bẹ́ẹ̀. plan that you have for my life, let it be fulfilled in the presence of my enemy. Prayer. Ní orúkọ Jésù Kristi Olúwa tó dùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and Savior. Gbogbo àfọwọ́fà mi tó dá májẹ̀mú Ọlọ́run dúró lórí mi. Olúwa dáríjì mi. Everything that I caused by myself that debar or stop the covenant of God over me, oh Lord, forgive me. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Prayer.
ní orúkọ Jésù Kristi olùtọ́dúgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and Savior. ẹ tẹ́lẹ̀ bá jẹ́ kí a gbàdúrà. Bow down your head and let us bàbá pray. ayérayé ọlọ́run ìmọ́lẹ̀ ọlọ́run àṣẹ. Everlasting Father, God of light, God of àwa authority. dúpẹ́ lọ́wọ́ rẹ̀ àyàn ológun agbé ọ̀gá fún ìlérí tó ṣe fún wa. We give thanks to you, praise you for the promise you made for us. bàbá gba ọpẹ́ wa. I say our thanks in the name mo of fi Jesus àwọn ọmọ Christ. rẹ lé ọ lọ́wọ́. I commit your children to your hands lọ́sẹ̀ yìí this week. ṣí ọ̀nà ìbùkún fún wọn. Open the door of blessing unto them. ọ̀nà kó là fún yín. Let ways be open unto kẹ́ ẹ you. ṣe rere. You will prosper. aláàánú kó wá yín rí. Let your benefactor Ikú ò ní locate nípa you. lórí yín. Death will not have power over àrùn ní you. sọ yín lọ́jọ́. Sickness will not have power àrùn kánù over ò you. ní wọnú ayé No yín. sickness will enter búburú ò into ní your ṣẹlẹ̀ sí life. yín. Evil will not befall ní you. orúkọ Jésù Kristi gbogbo ọwọ́kọ́wọ́ Sátánì tó lè máa nà sí ọ̀rọ̀ ayé yín lórúkọ Jésù Kristi ogun ọ̀run kó gé e dànù. Any evil hand that may be stretched upon your life, host of heaven will amputate them in the name of Jesus. láìpẹ́ Christ. láì jẹ́ ká ẹ̀yin Ọlọ́run lógo. Without long, you have cause to praise God. oṣù Ṣílò yìí This month of Ọlọ́run Shiloh, sàdédà kó ṣí ìbùkún sílẹ̀ fún yín. God of Salila will open the door of Ọ̀nà kó blessing là for fún you. yín. Your ways will be open. kẹ́ ẹ ṣe rere You will prosper. kẹ́ ẹ là You lóyọ. will have breakthrough. láìpẹ́ láì jìnnà ní orúkọ Jésù Kristi ohun gbogbo tá à ń pè ní ogun ní Nàìjíríà ohun gbogbo tá à ń pè ní coronavirus lágbàáyé láìpẹ́ láì jìnnà Ọlọ́run alààyè kó bá wa gbá a dànù. Without long, what we call battle or warfare in Nigeria, or what we call coronavirus in the world, without long, the living God will sweep them away in the name of Jesus Christ. Ọlọ́run sàdédà kó ṣíjìbò yín. God of Sadela will protect you. Ọlọ́run sàdédà kó dáàbò bò yín. God of Sadela will protect kó you. dáàbò bò èmi He will náà also protect kó me. wà pẹ̀lú yín. He will be with you. bẹ́ẹ̀ ni ó rí. So shall it be. ó ti rí It bẹ́ẹ̀ is so. ní orúkọ bàbá In the name of the àti Father, ní ti and ọmọ of the Son, àti ní tẹ̀mí and of the mọ́ Holy Spirit. ní orúkọ Jésù Kristi olùtọ́dúgbàlà In wa. the name of Jesus Christ, our oore Lord ọ̀fẹ́ and Jésù Kristi Savior. olúwa wa Amen. àṣẹ ti Olódùmarè Àmín. kó máa bá yín lọ Àmín. láti sìn yín lọ Àmín. títí láéláé. Àmín. Àmín.